yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjẹrò tájẹrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akínpẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí ní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè gbé atọ́kùn ètò sórí +1 203 522 7894 tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pè +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde yìí dé sí ti gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith. Mo jẹ́ ìjẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló sọ wá pọ̀ láíláí lágbára Elédùà. Ẹgbọ́n sókè mà. Mami Àbíkẹ́ mute. Mo kí gbogbo wa pé a kú dédé wòyí, a kú àtàárọ̀, a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Kí gbogbo wa káàbọ̀ sórí ètò wa ti èní. Àwa náà ní orí ìkànnì Multifaith, àwa tí à ń fi àdúrà jagun fún ilẹ̀ Yorùbá ní ojoojúmọ́, ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ní oṣooṣù.
kí iná wa kó má parẹ́. Àwọn náà la tún wá ní èní, la tún wá rè ní ọjọ́ mẹ́jọ. Kí wa pé a káàbọ̀ sí orí ètò wa ti tòní. Ẹ bá wa pe èrò sọ́kọ̀, torí a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò náà nìyẹn. Àjọjọ́ mú solókùn, àwọn àlejò wa ti wà ní ìkàlẹ̀. A kí wọn káàbọ̀ pé àpèwọ̀n tí wọ́n jẹ́ wa. Ẹ ṣé dádì wa. Kó tó di pé mo gbé wọn wọlé, jẹ́ kí n kí àwọn tí a jọ kọ́wọ̀ọ́rìn ní èní, láti lọ́dọ̀ bàbá wa pásítọ̀ Ìmọ̀sọ̀lá láti gbà. Ẹ kú dédé wòyí, ẹ kú ìyànjú, ló wá gbé ìyànjú wa ládé. A kí màmá wa Adédọjà, a kí màmá wa Adétún, Rájí Akunara, a kí màmá wa Dikines Àbẹ̀kẹ́ Fàtòrótì, ẹnu la kí màmá wa Dikines Ọlọ́fin, a kí màmá wa Beatrice Bẹ́jídé, a kí màmá wa Ọmọnìyí náà, àti Reverend Dr. Chief Ẹ̀dà Mrs. Lawal. Àti gbogbo wa káàbọ̀ sí orí ètò wa ti èní. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò látọjọ́ 2 sí 3 náà lórí ààbò lórílẹ̀ wa, àti bí àwọn nǹkan ọrọ̀ ajé wa tí wọ́n ṣe ń lò ní ìlòkulò, tí a ò rí bákan kan ṣe, tó jẹ́ pé nǹkan yìí ló yẹ kó máa fi ṣàǹfààní fún gbogbo ará ìlú, tó jẹ́ pé ó fì síbì kan tí kò tiẹ̀ wá fẹ́ lójútùú. Àwọn bàbá wa wọ́n bá wa fi ọgbọ́n ti òfin tí wọ́n ṣe takuntakun lórí ẹ̀, wọ́n bá wa gbé yẹ̀wò, bá wa yàn án níbẹ̀bẹ̀. A gbọ́ láti ọ̀dọ̀ wọn. Kó tó di pé mo dárúkọ wọn, ẹ jẹ́ kí n pàṣẹ sí ọ̀dọ̀ bàbá wa pásítọ̀ Ìmọ̀sọ̀lá láti gbà, kí wọ́n wá kí àwọn èèyàn wa pé wọ́n káàbọ̀. Bó bá ti rí dádì. Ẹ ṣé. Mo kí gbogbo wa pé a káàbọ̀ ní ọ̀sẹ̀ yìí o, fún ètò wa ọlọ́sọ̀ọ̀sẹ̀ Multifaith television Orotogbode. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ fún ìtọ́jú àti ìpèsè rẹ̀ fún ààbò lórí wa ní gbogbo àkókò. Bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀, ààbò Ọlọ́run dájú lórí wa, kò jẹ́ kójú kó tì wá. So a dẹ̀ dúpẹ́ pé gbogbo wa náà a wà láyé, a wà láàyè. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Láìpẹ́ láì jìnnà máa hand over fún àwọn bàbá wa náà tó máa tún là wá lóye lónìí fún bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè wa. Àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ní ilẹ̀ Yorùbá, àwa onígbàgbọ́ tá à ń pè ní Kristẹni, àwọn Mùsùlùmí, àwọn ẹlẹ́sìn àbáláyé, lájọ ń parapọ̀ ní ètò yìí. So a dẹ̀ ṣera wa ní ọ̀kan. Dájúdájú nígbà tá a bá gba orílẹ̀-èdè wa náà, Ọlọ́run wa tì wá lẹ́yìn, á ràn wá lọ́wọ́. Ìfẹ́ ìṣọ̀kan yìí náà la máa gbé lọ síbẹ̀, ojú òde ní tiwa. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àlejò wa tá a pè lọ́sẹ̀ yìí, àwọn agbẹjọ́rò wa. Ẹ ṣé púpọ̀ sátàpè tẹ́ dá wa lóhùn, ojú òní tì yín, a máa jú yín ṣe o, ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sà. So màá tún dá a padà sí ọ̀dọ̀ ọmọ mi wa, torí àkókò wa ti ń lọ, ká lè gbé àlejò wa wọlé. Mo kí gbogbo wa pé a káàbọ̀ lọ́sẹ̀ yìí o. Ẹ ṣé púpọ̀. Over to you, mọ́mì. Ẹ ṣé dádì. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ tí a pè wọ́n tí wọ́n jẹ́ wa. A mọ̀ wípé iṣẹ́ pọ̀ tí wọ́n ń ṣe, a mọ̀ pé wọ́n ní very busy schedule. Dádì wa, a dúpẹ́ púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo ti dá àwọn èèyàn náà lórí YouTube, wọ́n ti wá tẹ like and share button. Ẹ ṣé pé tí a pè yín tí ẹ jẹ́ wa. So àwọn tí a gbé wá náà ni àwọn bàbá wa ẹni ọ̀wọ̀. Àwọn ni amòfin lọ́ọ̀yà Samson AKinola. Ọlọ́run tá fún yín ṣe, torí a ti ń rí akínyìn lórí YouTube tí ẹ̀ ń ṣe oríṣiríṣi awareness, tẹ́ ń fún wa ní ìmọ̀ràn àti bí nǹkan ṣe lọ nílùú wa. Àwa fẹ́ yẹ̀wò lálẹ́ yìí pé bí ààbò ṣe tẹ̀rí lórí ilẹ̀ Yorùbá pàápàá jùlọ, pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi tí àgbọ̀nìtàn Ọlọ́run fi jíǹkí wa bí wọ́n ṣe ń lò ó. Ṣé àìsí ààbò náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, àbí àti ẹ̀ mọ bó ṣe jẹ́? Ǹjẹ́ òfin kankan wà gan tó tiẹ̀ dè àwọn tí wọ́n ń lọ ń jí nǹkan wọ̀nyí? Ǹjẹ́ àwọn ìjọba gan, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń tẹ̀lé òfin náà? Ǹjẹ́ àwọn èèyàn gan tiẹ̀ ka òfin náà sí? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Torí a rí níjọ́sí, wọ́n ní wọ́n lọ ń máìnì nǹkan kan ní Bódìjà níbàdàn, tó fi odò ní bọ́ǹbù tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé bàjẹ́, tẹ́mi gan sọnù sí. Iṣẹ́ orí ààbò náà lélẹ̀ náà já mọ́ ni. Bàbá wa, ẹ bá wa yẹ̀ wò. Mo gbé microphone fún yín sà,
a kí yín káàbọ̀ sórí ètò wa ti èní. Over to you, sir. Ẹ ṣé mo dúpẹ́ gan o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé olóòtú o àti gbogbo àwọn yòókù tó ẹ pè mí lénìí, ẹ ṣé mo dúpẹ́ gan for honouring me, ẹ ṣé mo dúpẹ́ gan, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, ẹ ṣé gan o. Ẹ dẹ̀ kú ètò ìlú, ẹ kú iṣẹ́ ìlú, lágbára Ọlọ́run ọba lágbára Èdùmàrè, Fúlàní ò ní gbàlú mọ́ wa lọ́wọ́ o. Fúlàní ò ní gbàlú mọ́ wa lọ́wọ́ o, kì í ṣe nǹkan kékeré ní kinní yìí o. The Fulanis are so determined. They are not playing with us. So Ọlọ́run ọba nìkan lórí gbà wá. Ọlọ́run ọba á ní sọ̀kalẹ̀, àwa gangan a gbọ́dọ̀ play the multiple roles. Ọlọ́run tó dá sí. So now the topic for today is in two folds. Open sọ̀rọ̀ méjì, the security and the mineral resources or the legal miners. So me more bí mo fẹ́ bẹ̀rẹ̀ ṣe, I will say it, I will combine the two together in interjectives. Would that be okay, ma? Yes, It should be okay. Yes, sir. Actually, no, I will start from the security because insecurity no lead wa sí gbogbo every other things. So, if for the first place, I would just like to look at, because every gbogbo ọ̀rọ̀ tí màá sọ á dálé orí òfin. So then I will interpret it in my own the legal way as well. So first thing, do we have law in Nigeria? Yes. Section 1, sub 1 of 1999 Constitution, hopefully kò sẹ́ni tó kọjá òfin. No individual, nobody. Even it said no authority that is above the law. The authority here is about the government, and no individual and no tribe to kọjá òfin. That was what the law states. Now, if that could be the case, that means we are all under the law, including the president of Nigeria. We are all under the law. So now, regarding this insecurity, the next question is, do we have law in Nigeria, or do we have existing law that prohibits kidnapping, terrorism, banditry in Nigeria? Do we have that law? The answer is yes. And what is the law? That is the Terrorism Prevention and Prohibition Act 2022. So when this law is existing, so the logical question there again is, nígbà tí táwọn sójà arrest the terrorists in Nigeria, so why can't they take them to court instead of saying they pardon them? You understand? So in this situation now, as I said in section 1:1, say nobody is above the law. Yes. Now, ibi tí kíni yẹn gbé wà tó gbé wà complex ni pé lábí òfin yẹn náà tí mo fi pé gọ́ọ̀mẹ̀ntì rí láìlé lórí tí wọ́n fi fẹ́ fi àwọn pípẹ́ sílẹ̀ without taking them to court. Ó ní tá bá lọ wo section 174 of the 1999 Constitution as amended. He gave the power to Attorney General of the Federation under section 74(1)(a). Only Attorney General of the Federation ó lè gbìyànjú lọ sí ilé ẹjọ́, ó lè gba ẹjọ́ lórí bí ó lè take over ẹjọ́ or kó continue ẹ̀. Sí ìyẹn ló wá burú jù, ó ní Attorney General of the Federation ó lè discontinue ẹni ẹjọ́ pé kẹ́ má gbé lọ sí court. Kó tọ̀hún jẹ̀bi, ó lè ní kẹ́ má gbé lọ sí court, ó ní agbára ẹ̀. So ìdí báyìí mo lérò pé gọ́ọ̀mẹ̀ntì dúró lé lórí tí wọ́n fi gbé wọn lọ sí ilé ẹjọ́, because lábẹ́ òfin ó yẹ kẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́, at least kàn tẹ̀ serve little sentence kẹ́ tó lè fún wọn ní kẹ́ tó lè pardon wọn. So those people now, you didn't take them to court. There's no remorse. There's no punishment. So definitely, this type of pardoning them is like inciting them, encouraging them more, and that is why we cannot overcome this act of terrorism, because the government is weak on it. Government pamper them.
Bí ìgbà tó bá bọ́mọdé wí tó wá tún fà múra tó tún fọwọ́ pàǹdì kó má bínú. So that means the terrorism act will continue. That is in the northern part of Nigeria. Now, the next question is, okay, now, lábẹ́ òfin, we have two types of law in Nigeria. We have penal code and criminal code. Criminal code, làwọn ń lò ní southwest and the southeast. Ní north, wọ́n ń lò penal code. Although in that same penal code as well, they're still eligible to take them to court. Okay? But now, in southwest, I don't know if majority of you could remember the case of Evans, the kidnappers in the couple of years ago, about 10 years, under 10 years, yeah. It was a successful kidnappers in southwest, in Lagos precisely, and east. So when he was captured, he was taken to court, and he's now serving his prison sentence. So do you see the deterrent tower in southwest? So because of this deterrent, crime will reduce. Now, the influence of those, I would say some of them are even illegal Fulanis. The influence of those illegal Fulanis into Southwest now is adding more to our population, and this is dangerous because we don't even know who is our neighbor. For example, in 2015, if majority of you could remember, when El-Rufai was interviewed, El-Rufai said openly that they brought the machinery to militant from other parts of Africa down to Nigeria. You see, for him to say that statement, if Nigeria is a country that respects the law, El-Rufai should be arrested straight away. For that statement, that means because election so you are out of fighting government. And whosoever that is fighting government, that could be treason. The Boko Haram people, that they call them repentant terrorists and prodigal son. I don't know if any majority of you could remember, when I was in primary school in Lagos State, in Marine Beach Primary School, I could remember vividly. Majority of you could remember we do something they call civic studies. From these civic studies, they taught us then. In primary school, I can remember vividly, you should not fight any law enforcement agency. It's 6 months imprisonment. Now, you see, that was the law they embedded into us, and it's sticking to my memory. Now, look at the law now. Somebody destroy army barracks, elle est pardonné. Somebody kill police officer, elle est pardonné. Somebody kill soldiers, elle est pardonné. And those are the people on duty. Those people destroy a whole army barracks. They destroy schools. They kidnap people. And you say pardonné. So, in this situation, why do we have to negotiate with our law instead of us to be active on the law? The laws are there in Nigeria. And if we are following those laws, we will not be in this situation. We will never be in this situation. For example, now, let's look at what section 14.2b of the 99 Constitution that stated clearly, which I strongly believe, I strongly believe I'm a Yoruba man, but I will say the truth. President Bola Ahmed Tinubu has failed woefully on his contractual obligations, because when he's coming to power, he signed a contract of employment. Part of the contract of employment is the security of Nigerians shall be paramount to the government of the land. That our security, lives and properties shall be paramount to the government of the land. Now, look at what is happening incessantly in Nigeria. Every day, since when this man came into power, I strongly believe innocent people are dying. So this is an act that if we are in a serious country, the parliament should have voted Bola Ahmed Tinubu out of power. For the numbers of people that have died unlawfully from terrorists, and for them to come back to us and say they are pardoning those terrorists, it simply means the government have lost it.
So as the government have lost it, I don't think there's any way you can do it. And this is an encouragement to those Fulanis to start penetrating into our land. So this is another area now. But on that area, I have something which I do say on my program that under the doctrine of self-defense, doctrine of self-defense, we can adopt it. But self-defense is complex if people don't know the application. We have the self-defense I am advocating for is a proportionate self-defense or reasonable self-defense. And what I mean by proportionate or reasonable self-defense, it simply means that, for example, now, if somebody hold a gun to come and attack you, to kill you, and you have anything without thinking or a stick or whatsoever, you use it to kill the person or whatsoever, and you can escape. That's reasonable self-defense because just for you to, because you are in your house and somebody came to attack you. That could follow under reasonable or proportionate self-defense. But for example, look at the one that happened I think in Jos, when they said one man was, I've forgotten his name, he was in prison for killing the Fulani guy. Yeah, according to the fact of that case, the farmer was wrong as well. Because why? The farmer, if you were wrong, only pé ìgbà tí Fulani yẹn wọnú oko ẹ̀ tó fẹ́ pa tó fẹ́ ṣe anything fún máa yẹn ó disarm Fulani yẹn, ó gba ìbọn lọ́wọ́ ẹ̀, ó gba everything lọ́wọ́ ẹ̀, lẹ́yìn ìgbà ló ṣe wá pa. So on that angle, that's no longer self-defense. But people will say, yes, I agree, but that is no longer self-defense. Why? Because you have already disarmed the person. So at that particular time, to disarm it, that person is not a threat to you. So because it's no longer a threat to you, you shouldn't kill him. Had it been a threat to you, that would be a different case. So on this area, this thing is very complex, and there's something we call preemptive strike. This preemptive strike means that if somebody if somebody is holding a gun, so that means you don't need to wait. Act. Anything you see within your vicinity, anything you see within your environment, quickly use it to save yourself and your family, so that person will not kill you. Hello. Hello? I'm going. Okay. I'm going, sir. So that person will not kill you. In this situation, we have to protect ourselves. And that is what my advocacy based on. We have to start applying self-defense. Because at the moment, in my opinion, I don't think President Bola Ahmed Tinubu has the capacity to solve this problem. And why do I say that again, Sazama? Of recent, Turkey military was Turkey's military is they were now for the intervention in Nigeria with Nigeria soldiers. The reasonable question there is, what is the role of Turkey? What is the behavior of Turkey nationwide, globally? Turkey was among the terrorist countries. You know when this guy was killed in Iran, Gumi was so bitter. So when Trump visited us in December last year, Absolutely. Trump was so Gumi was so bitter. So that was when Gumi started pleading that we should not, US should not come to Nigeria anymore. We should go to either Pakistan, Turkey, or China for military intervention. So apart from China, those two countries Gumi was seeking for, they are terrorist nation. Iran has been sponsoring terrorism in Nigeria, which it is known.
Pakistan is a terrorist nation as well. So my concern now is why should President Bola Ahmed Tinubu fall into the trap of bringing Kilawima? Hello? Ẹ máa bẹ́tò lọ sàyàn kan ẹ má lọ́wọ́ sọ̀rọ̀ lọ. Okay, so why should President Bola Ahmed Tinubu fall into the trap of Gumi by accepting him, by accepting his proposal, by bringing Turkish in? So, in my opinion, and you must remember that those Muslims, they can never kill each other because they know they are fighting for the same cause. Just like the statement of His Excellency Sultan of Sokoto that said that if you kill anyone that kill Boko Haram, they are fighting Allah. So now, and the Turkish too, they believe in Allah and they believe in jihad. So I don't know why President Bola Ahmed Tinubu should fall into this trap, and that's what is still giving me concern. And I believe majority of you might remember when Gumi even indicted Nigerian government that says, he said it on 3 different occasions, the Nigerian government knows terrorists by their names. The Nigerian government knows where they live. Nigerian government knows everything about them. So this is a serious indictment to Nigerian government. And at the moment, no law enforcement agency have ever come out to challenge Gumi that or to caution him that some of the statement is inciting them or is indicting them. None of them have ever come out to challenge him. However, if any other person do it for another region, he or she might have been in prison by now. So in this situation, I strongly believe we were compelled to marry, and the marriage is not working. So that is one of the things that lead to the bet that the strong advocacy for Yoruba sovereign independent nation. Because number one, we can never have peace in Nigeria. I must be honest with you. With the handwriting, with the behaviors of those Fulanis, Fulani man will tell you globally, face to face, that Nigeria belongs to them. That is a criminal offense. That gives people mental torture. Which is even a criminal offense under our constitution. I think that should be under section 34(1)(a) of the 1999 constitution. Mental torture. Somebody could have mental torture. So that means telling me I'm a secondary citizen. So look at the UK. We have the whole world is living in the UK. You can't degrade somebody openly. The law will speak. But in Nigeria, no dájú law wa ẹ speaks. má bínú sá ẹ bá wa sọ Yorùbá díẹ̀ má jẹ́ kó yìnbó kó pọ̀ púpọ̀. Okay, ma. Degrading yẹn bí gbà tí ẹ bá mú yàn wálẹ̀. So àárín yẹn ó ti bad jù, but bá ṣe máa ṣe òun náà ni ìjọba wa náà ni olórí gbogbo ẹ̀. I must be honest with you. I need ìjọba, but I need ìjọba tó wà responsible. That's my own fact. Then, okay, let me quickly chip into and tẹ́ bá rántí ara nǹkan tí ìjọba alófin but òfin ò fẹsẹ̀ múlẹ̀, and that is one of the things that I want to participate in Nigeria this year. I don't know if we could remember, we have a law called anti-open grazing laws in Yoruba land. This law was signed by the 6 Southwest governors in 2021. So it is an existing law that prohibits open grazing. Pé kó máa dá màlúù káàkiri lójú títì or ní oko, kí màlúù máa wọnú oko wa lọ, everything. It is a criminal offense already. But the question is, why is this here? Why the Fulanis are still doing this? So in this situation, I see it as weak enforcement. And that is one of the reasons why àgbọ̀ yín mọ́ sàn. àgbọ̀ o. ẹ ti mú ìtara yín àgbọ̀ mọ́ o, àgbọ̀ yín mọ́ sà. síbi tí àyè wọn òfin la máa fi jà.
ní sọ pé ẹ kú olórílẹ̀ bàbá wa torí gbogbo ara jọ nílẹ̀ lábẹ́ òfin. But according to anyway, according to Land Use Act, gbogbo ilẹ̀ tó wà ní state kankan lẹ́yìn ilẹ̀ federal government, ilẹ̀ state governor ló wà ní in charge ẹ̀. So, the state governors have signed a law that say you can't do this on my state. That means ó ti di òfin. So, ẹni tó bá rú òfin yẹn, we're going to deal with them. So that is exactly what we want to do in this year under the anti-open grazing laws in Yoruba land. So that one is there. So, and other things, Timoma Hansat, the insecurity. But I would like to chip into the mineral resources now that you are talking about, Sazama. The question is, àwọn tó ń wá nǹkan lórí ilẹ̀ wa tá à ń sọ yẹn. The logical question there is, are they illegal immigrants in Nigeria? In my opinion, they are not illegal immigrants. So, the next question is, ṣé gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé wọ́n wà níbẹ̀ yẹn àbí wọn ò mọ̀? In my opinion, the answer is yes. Gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé wọ́n wà níbẹ̀ yẹn. So, then who now give them the permission? Because somebody must give them the permission. And now, let's chip into the law. According to the Land Use Act 1978, hello? You okay? Hello? À ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín. According to the law of Land Use Act 1978, Section 1 of it, 1 stated that all land are vested into the hands of the governors on trust for the people of that state. Okay. Section 2(1)(a) it stated again that all land in urban area shall be under the state governor. But the number 1. Number 2, Section 6 of the Land Use Act 1978 says that all land near rural area, not urban area, the rural area is vested into the hand of the local government. Now, so here is my analysis. Tí state governor bá sọ pé àwọn mọ̀ pé àwọn kan wà ní orílẹ̀ tó ń wá epo, ẹ̀wọ̀n pé state tóbi, wọ́n lè láwọn mọ̀. Okay, let's accept pé state yóò mọ̀. Local government ńkọ́? Local government wọn gbọ́dọ̀ máa mọ̀ pé èèyàn wà ní orílẹ̀ yẹn. Ó di méjì. Then ọba, the traditionalists, they are technically part of the government in something like this. Because whenever they talk to government listens to them more than us. So now, ibi tó ń wá mineral resource yẹn, ṣé any traditionalist máa lọ fún òun mọ̀ nípa ẹni ọba máa lóun mọ̀ nípa ẹ̀? Which the answer is no. So, in this situation, I will not blame the miners. No, I won't blame them because somebody knows about it. So the issue is, I want to money by owó tó ń gbà níbẹ̀ ṣọ́n deliver. That's the question, man. That's the analysis there for my own opinion. Owó tó ń gbà ní ọwọ́ wọn ṣọ́n deliver sápò ìjọba àbí ìjọba náà lọ́jọ́ ń pín. Because they are not doing that one. Ṣe mining yẹn ní tí pẹ́pẹ́ anybody ò mọ̀ pọ́n wà ń bẹ̀. Some of those miners tó bá wà lórí oko wọn, tó bá rí mẹ́gbẹ́ ń ṣe tó ń wín epo, ọlọ́pàá wà pẹ̀lú wọn tó ń gáàdì wọn. Èyí tí ò lọ́lọ́pàá tó ń gáàdì wọn, ó ní sójà tó ń gáàdì wọn, mopo tó ń gáàdì wọn. So that means they are not illegal. They are doing business. Tí wọ́n ti fáwọn kan lówó tó dá àwọn èèyàn wa, either the local government chairman or the obas or even the governors. We don't know. So they are not illegal in my own opinion. They are not illegal. So we have to hold our government accountable for that. We have to hold our government accountable for that. Nothing else I can say more than that. So that is all I can say for now. If there's any question I can answer.
ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni òfin oríṣiríṣi tó wà nílẹ̀ wa ṣùgbọ́n àti olórí àti àwọn ọmọ tá à ń tẹ̀lé wọn náà kò sí nǹkan tó bọ̀wọ̀ fún ètò òfin náà ló jẹ́ kí gbogbo Resources wa tọ́lọ́run fi jíǹkí wa tó yẹ ká fi ṣe ìgbádùngbáyé àlàáfíà tí kò sí kan tó wá ṣe àǹfààní fún wa a lè níjọ́sí tí wọ́n ná máa ní àwọn illegal miners nínú ìlú Ìbàdàn nínú Bódìjà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n mọ̀ nípa ẹ̀ tó láwọn pípé wọ́n jáde síta wọ́n ní ìjọba mọ̀ nípa ẹ̀ pé bóyá wọ́n ti fún wọn lówó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù. they are not illegal then wọn kì í ṣe illegal then. bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni o wọ́n mọ̀ nípa ẹ̀ ìgbà tí nǹkan tó bàjẹ́ gan federal government tó fún wọn lówó kan tó compensate àwọn èèyàn tí wọ́n fara gbá níbẹ̀ gómìnà tọ̀yọ́ state ó tún kówó sápò títí di wọ́n tó tàbí ara wọn pé wọ́n fún wọn lówó wọ́n ló yẹ kán fún wọn ní 50 billion wọ́n ní 30 náà fún òun pé àwọn kó pamọ́ àti 30 àti 50 àárí kankan tó lọ́wọ́ á ràn wá lọ́wọ́ àdúrà wa gbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ òfin náà ni tó yẹ kí á bọ̀wọ̀ fún tí a bọ̀wọ̀ fún òun náà ló ń jẹ́ gbogbo kí àní security ó máa bá wa jà ní ojoojúmọ́ nígbà gbogbo wọ́n ṣe ń pa wá ààrẹ ni dá sí wa ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbé ẹlòmíì lápá wọ́n ti gbé lẹ́sẹ̀ ẹlòmíì ti sọ gbogbo ẹbí olórí ilé nù tí kò sí ọ̀nà kankan mo wá fẹ́ bi yín sà pé gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jẹ́ amòfin ṣé òfin gangan tí àwọn ìjọba wa gbọ́ bọ̀wọ̀ fún yìí kí ni àwọn aráàlú gan lè ṣe láti sọ fún wọn pé èyí tí wọ́n ń ṣe yìí báyìí kò tọ̀nà kò yẹ kó rí bẹ́ẹ̀ torí àṣàrí bá ṣe wà nílùú òkèèrè bíbá nísìn báyìí èèyàn lè máa drive kó já níná àbí kó over speed wọn ní wulẹ̀ bá rojọ́ lẹ́tà ló máa gbà lẹ́nu ọ̀nà ilé ẹ̀ tó jẹ́ pé kò fọ́nà tó fẹ́ fi escape ẹ̀ gbọ́dọ̀ lọ san owó ìtanràn ni báwọn tí wàá ṣe wá rí báyìí tó jẹ́ pé àwọn olórí gan tó yẹ kí wọ́n bọ̀wọ̀ fún òfin àwọn gan ò bọ̀wọ̀ fún àwọn tó wà nílé ẹjọ́ gan náà àwọn náà wọ́n á dájọ́ sí ibi tó bá wù wọ́n wọn ní í ṣe òtítọ́ wọn ní í ṣe ẹ̀tọ́ báwo lẹ ṣe rí sísà. gbogbo náà láàrin yẹn màá drop back sí I believe majority of us here we are contemporary taba flashback to the late 60s and 70s ẹ máa rí pé àbẹ̀rù òfin gbà yẹn a ní bẹ̀rù òfin ní ìgbà yẹn I was a young boy I could see what was going on between my uncles my brothers everybody respect the law ìlú dẹ̀ dá nígbà yẹn but now gradually la bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ tàbí bàjẹ́ débi tó délé ni in the past ọmọ set tiwa generation tiwa mọ́tò bàbá wa la máa fi ń ṣakọ in our 20s now ọmọ 20 years old ó fẹ́ ra Bentley ó fẹ́ ra Jeep ó fẹ́ kọ́lé. ọmọ 20 years sọ pé 12 àtó géèyàn lórí géèyàn lọ́rùn. So in this situation now kí la bá débẹ̀ yẹn. So you see Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́ kàkámùkùn wo ìsàlẹ̀ òkè ló ń wò ẹrù yìí tún wọ́ láti ìsàlẹ̀ and we need to deal with it from the root. ká tó lè sort the kini out we have to go to the government officials. nígbà tí àwọn kan bá kówó jẹ nísìn tó ń sọ pé your sins are forgiven like òṣì òmọlẹ̀ as long as you cross with APC your sins are forgiven. So now the question is as I said in the 70s tí èèyàn bá kówó jẹ báyẹn ó máa ṣẹ̀wọ̀n family máa sọ fún ẹ pé wá o má borúkọ ìdílé wa jẹ́ o má dé kókó àrítẹ̀wọ̀n dé ìdílé wa o. So everybody was trying to avoid that stigma but today nobody cares about ẹ̀wọ̀n kówó sáà ti pé ni. Now this is the area where I blame the government. ẹ wo orú ìlú ìtawà nísìn tó bá náwó anyhow ní clubhouse mi báyìí ọ̀rẹ́ máa arrest ẹ o tó wọn mọṣẹ́ tó ń ṣe but wọ́n máa fẹ́ sí surveillance straight away bá ṣe wà ní ìsìn báyìí tí £20,000 kan bá kàn wọnú private account £5,000 tí ò wọ bẹ̀rí tó bá wọnú private account mi mo ṣe wà ilé ni
ìlú òyìnbó lájọ wà a máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gbogbo yẹn ó wà Nigeria in the past but every time being eroded away. Then who is going to enact it back? Government nǹkan ló lè ṣe. Government ló lè ṣe. Nobody else. But where are the government? Because the government itself, Baba Barawo, when our incumbent president was boasting that he is richer than Osun State, and when he was coming to Nigeria in 1999, he's not a billionaire in pounds, in dollars. So now, irú yẹn tó bá dedicate power fáwọn kan tó ti involve owó, wọ́n mọ̀ pé àwọn náà máa jẹ tàwọn, ọ̀gá ọ̀dẹ̀ lè béèrè. tó bá béèrè, a sọ pé ọ̀gá yìí náà ń jẹ tiyín náà. So we end up, so we the citizens are the one that we lose. Now, regarding all those allegations I've made now, I did think we have a system of government that is working. The parliament, Senate, àwọn ló yẹ kó lè pa àwọn fẹ́ impeach ẹ̀. So ṣẹ́rí àpábí òbẹ́ tó lè sọ pé àwọn fẹ́ raise impeachment fún Tinubu. Kò possible. So it will continue. And this is just the beginning of the problem. 2077 might be the worst, and that might be the end of Nigeria. We don't know yet. So because we are not addressing the problems on ground. So the problem will continue. Rima, continue, ma. The only solution we need to separate on time. Ẹ jẹ́ kí n fà sí ọ̀dọ̀ bàbá wa Pásítọ̀ Ìmọ̀sọ́lá Tújà. Ẹ ṣeun dáàdì wa fún gbogbo àwọn ìlàyé tẹ́ ti ṣe fún wa. Ó kún dáadáa. Bẹ́ẹ̀ mo fẹ́ pe àkíyèsí kan sà bóyá mo lè ṣe mistake o. Ẹ wo president wa sí Ahmed Tinubu. Ó dàgbé nínú ọ̀rọ̀ yín. I blame wọn pé àwọn terrorists pé wọ́n sọ pé wọ́n forgive wọn. Wọ́n tún dà wọ́n pọ̀ mọ́ wọn ológun. Bẹ́ẹ̀ kì í ṣe tẹ́nà tiẹ̀ ni wọ́n sọ pé wọ́n forgive àwọn yẹn. It was under Buhari ló sọ pé ó dáríjì wọn tó dẹ̀ tún lọ dà wọ́n pọ̀ mọ́ sójà mọ́ army lóríṣiríṣi. So àti kí bàbá Tinubu ní kó tó lè sọ́ọ̀tì wọn àòtù ó máa le díẹ̀ lójú tèmi. Ó yàtọ̀ síra wọn o. The slogan era PMB was repentant terrorist. Okay. Èyí tí Olóyèdé, the chief of army staff, General Olóyèdé sọ nísìn prodigal sons. Àwọn náà sì wà bẹ́ẹ̀ tó fẹ́ kó síta nísìn. Àbí bẹ́ẹ̀ kọ́? Okay. Láti ẹ̀fẹ́ kó síta nísìn. So the prodigal sons náà ni gbogbo náà pé ibìkan terror ibìkan repentant terrorist èlé prodigal sons. So what is the difference? So this is the time we expect Bola Ahmed Tinubu to be active. There's nothing like prodigal sons. Yeah. Nígbà téèyàn pa sójà. Wọ́n pé when we were growing up, daddy, ṣé yóò lè pa sójà kó dẹ̀ lọ free? That's a serious offence. Indictable offence ni. Ẹ tẹ̀lé fàṣọ wọn ya gan débi tí èèyàn ti pa wọn. Èèyàn pa sójà kì í ṣe sójà kan kì í sójà méjì kì í ṣe mẹ́ta kì í ṣe márùn-ún. Ẹ wá lè forgive wọn. Kò ṣeé gbọ́ sétí. Ìjọba tó bá ṣe irú ẹ̀ ó ní ìlú ìpè ní case law kan wà tá à ń pè ní mo ti sọ lórí broadcast mi pé à ń pe case law yẹn ní Wednesday unreasonableness. Ẹ lè Google kí ni ẹ̀kẹ́ kọ̀ọ̀ká. Case yẹn sọ fún wa pé ẹni tó bá take irú decision tó take yẹn pé ó dà pé ó lárùn ọpọlọ. Àbí o. Pé ìjọba tó bá take case báyìí tó bá take decision tí wọ́n take yẹn ìjọba yẹn lárùn ọpọlọ. Tó bá ẹ̀rí pọ́ lárùn ọpọlọ báyìí. Bẹ́ẹ̀ ni sà tó bá rí bẹ́ẹ̀ sà tó mi ti gbọ́ ọ̀rọ̀ débẹ̀ tí àwọn tán sọ pé repentant terrorist tán dà mọ́ sójà ìyẹn ni mo gbọ́ ilé tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ sí. Àwọn ní ẹ̀ṣẹ̀ mọ́ General Olúfẹ́mi Olúyèdé tó ní prodigal sons 744 terror tó fẹ́ rehabilitate lọ́wọ́ tó fẹ́ release again.
ìyẹn tún lè díẹ̀. mo fi pé mo fi para àwọn tí ó sì wà lọ́dọ̀ kínní ni ọ̀nà tún bring back wọn tí release gbogbo wọn tán àwọn yòókù náà tó fẹ́ release nísìn ara àwọn repentance terrorist náà ni ara wọn náà ni. ìkejì tí mo tún fẹ́ sọ sà nípa ti allocations a gbọ́ pé pé president ó fún àwọn governors ní owó in billions tán lè fi ṣe security fún state kọ̀ọ̀kan but as at today mi ò gbọ́ pé mi ò mọ̀ pé governor kankan wọ́n ṣe anything nípa ẹ̀ àpárá wọn ò náà pawó sí and bẹ́ẹ̀ ni ṣe sọ ó yẹ kí accountability kó lè wà bẹ́ẹ̀ tí ó bá yẹ pé ó lè gbà náà gbogbo náà náà yọ rí àṣírí ara wọn. ó lè gbà ní mo dé pé àrò ara kan mo sọ lẹ́ẹ̀kan síwájú pé nísìnyí nígbà tí ọ̀gá mi fún mi lówó pé kémi náà lọ ṣe nǹkan tèmi náà mọ nǹkan lọ́gà mi ń jẹ lókè. àbí. èmi náà wá jẹ tèmi lára ẹ̀ tí wọ́n bí ọ̀gá yẹn dákọ́ sọ pé ọ̀gá gan ni lẹ́nu ọ̀gá. o tí lọ jíṣẹ́ yẹn ni o fún ẹ̀ jíṣẹ́ èmi náà máa wúgà pé ẹ̀gbọ́n ọ̀gá mo rí nǹkan tẹ́yìn náà ń jẹ o ẹ fi tèmi sílẹ̀ o mo rí nǹkan tẹ́yìn náà ń jẹ. so bọ́lá mẹ́ẹ̀ tí olóhùn fún wọn lówó agree kápẹ́ ìjọba tó dání ṣebí wọ́n ní ọ̀gá yes or no kí ló yẹ kó ọ̀gá ṣe nígbà tí kò bá sí tí kò rí the fulfilment of the money on ground kí ló yẹ kó ṣe. so wọn máa ní ká hold wọn accountable yes ṣàfẹ́lẹ́ bá wọn lọ́fíìsì ni lórí ìwé tàbí fi hold wọn accountable òun nìkan tá à ń ṣe. bẹ́ẹ̀ni so ọlọ́run á hold wọn accountable dáadáa òun náà ní ọ̀gá ò lè hold wọn accountable torí òde lòun náà. gbogbo àwọn senators àwọn gómìnà wa nàìjíríà tó bá yàtọ̀ sí woman tó wà ní Kogi tán gbógun tì yẹn. ó nìkan ni mo rí ní gbogbo wọn tó ṣe nǹkan òun tó dẹ̀ ṣe nǹkan dẹ̀rẹ́ sí wọ́n tún gbógun tì í wọn ò fẹ́ kó ṣe some of the senator ọ̀nà gan òde ló kílẹ̀ wíṣà. wọ́n gbógun tì í wọ́n ní kò ṣiṣẹ́ tó ṣe yẹn àwọn ọ̀rọ̀ ṣe. ṣé rí i pé orílẹ̀-èdè yìí kọ́ lọ́run kó ṣàánú ni there was an incident bẹ́ẹ̀ sà. nothing can change nínú ìlú yẹn until we go on to go our ways. nínú àwọn tọ́lọ̀ bless ó dẹ̀ ṣe títì nígbà tó na ilé ọ̀dà ó ṣe títì lọ́sọ̀nà ṣé àwọn pé àwọn senator àwọn representative wà ládùúgbò wọ́n ní kò wá gbàyè lọ́wọ́ whereas owó ara ẹ̀ ló fi ṣe àwọn kan tó yẹ kó ṣe gan wọn ò ṣe wọ́n tún ń bàjà pé ó yẹ kó wá take permission kó tó di pé ó ṣọ̀nà lọ sí létí ẹ̀. ní nàìjíríà ní sàánú àwọn representative ẹnìyàn lọ́wọ́ bless ẹ̀ personally ọ̀nà òdélé ẹ̀ ó dẹ̀ ṣe títì lọ sí létí ẹ̀ ṣùgbọ́n nínú àwọn representative kan tó wà ládùúgbò wọ́n wá gbógun tì pé ó yẹ kó take permission lọ́wọ́ àwọn kó tó ṣe é pé ara constituency àwọn ni ló lọ ṣe títì sí pé kò yẹ kó ṣe yẹ kó take permission. ó yẹ kó take permission lóòótọ́ ó yẹ kó take permission lóòótọ́. gbogbo gọọmenti gbàdọ̀ náà ọ̀dẹ̀ dá délé ẹ̀sà. sẹ́ríbì tí mo sọ pé tẹ́mi bá mọ irú máa yẹn oníbàbá ṣe máa ṣe irú yẹn a ti gbé gọ́ọ̀mẹ̀ntì òní ṣe but we go to court a máa sọ fún wọn pé a fẹ́ ṣe a máa sọ fún local government pé a fẹ́ ṣọ̀nà yìí o tẹ̀ ṣe a máa sọ pé ẹ bá wa ṣe ń gbà báyìí tó ń bá ṣe ń gbà báyìí káàdì fún wọn lẹ́tà kínní lẹ́tà kẹta the next one we go to court then I will go and get injunction from the court order permission from the court to do it. So tí bá ti get permission from the court to do it wọn bí ẹ láyà ẹni wọn dá kó ní mo ṣe ọ̀nà. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. no ṣẹ́rí kìíní yẹn mọ̀ pé àṣẹrí àwọn pípò yẹn olórí burúkú ni wọ́n mọ nǹkan tó ń ṣe. ṣẹ́rí pé nísìnyí wọ́n fi òfin dè tó pé òun kò lo intelligence láti follow òfin. tó bá ti pè wọ́n ọ̀nà yìí ò dá o ẹ wá ṣe o tẹ́ ẹ bá ti ṣe 1 2 3 with evidence ta kọ́rítà sí wọn. The third one, I go to court straight away. The fourth, I go to court straight away to get injunction. If court could grant me injunction, I'm done. Won't pay anybody that call any motion. Because court is the final. That's section 11. Court of is the final.
àbí o well ìgbà tí So kóòtù bá dẹ̀ wá pẹ́pẹ́pẹ́pẹ́ tán bá fún ẹni wọn tó ní ṣe yẹn ó wrong lóòótọ́ mo support wọn ó wrong. ṣùgbọ́n sà ṣé bó ṣe é ṣe kí kóòtù gan kán má tiẹ̀ gbẹ́jọ́ yẹn gan fún hearing kán máa jọ́ọ̀nù kán má dájọ́ yẹn títí. ó lójú àwọn kéèsì kankan tí kóòtù kí ó lójú àwọn kéèsì tí wọ́n kàn máa àjọ irú kéèsì tí wọ́n ti ń wá látọ̀dọ̀ presidency governors àwọn èèyàn lè fẹ́ máa ṣe presidency most of the time òun ló lè fẹ́ wà well lọ́n sì báyìí. ẹ jẹ́ ká bá àwọn èèyàn wá láàyè àwọn náà tó wà lé tó bá ní question so ẹ̀yin èèyàn iṣẹ́ wa gan ẹ bá wa náwó sókè láti dá sí mo rí bàbá Najim wọ́n dẹ̀ tún ti kúrò torí wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ wọlé lẹ́ẹ̀kan ni. ẹ̀yin èèyàn wa ẹ bá wa náwó sókè láti bá wa dá sí ètò láti bí bàbá wa ní àwọn ìbéèrè tẹ́ bá fẹ́ bí wọ́n opportunity láti gbé wọn wálé yìí ìrìn ṣeun. nǹkan tí ẹ dábàá àwọn èèyàn tó sọ̀rọ̀ sàṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan sà òyìnbó ọwọ́ wà lókè. oh okay ẹ go ahead mọ̀. ẹ go ahead ó yẹ go ahead o. A kí yín ọ̀jọ̀gbọ́n wa lọ́ọ̀yà wa amòfin wa ẹ ṣé gan ni a pè yín tẹ́ jẹ́ wa inú wa dùn gan ni fún bẹ́ẹ̀ ṣe yànnàná many things fún wa. Gbogbo ọ̀rọ̀ náà ó ga ó lágbára because ṣe rí ọ̀rọ̀ wọ́n ní ọmọ ọgbẹ́rẹ́ àpẹẹpẹ nìkan tó ní Nàìjíríà jàgàjàgà Nàìjíríà jàgàjàgà. It is not jàgàjàgà kò tí ì di jàgàjàgà ń gbà yóò ti di jàgàjàgà gangan nísìn. ṣé mọ̀ gbogbo ẹ̀ wá dàbí káàtì ẹ̀ mọ́ ó tiẹ̀ ti pọ̀ jù because kò tiẹ̀ sí àti ẹ̀ lè sọ pé eré àbìkan ni wọ́n ṣe tó dáa o pé nǹkan báyìí làwọn èèyàn tiẹ̀ enjoy o ní Nàìjíríà yẹn o nothing. kò ní which this area okay tó bá tiẹ̀ ṣe main títì tó bá tiẹ̀ ṣàjà ṣe main títì ibìkan àwọn títì tó gbà tó lọ sádùúgbò káàkiri nǹkan. local government nìyẹn. So àti local government o àti local government o gbogbo wọn. local government yẹn ló wá worst jù torí people don't challenge them and they are the one that is easy to challenge. ṣe rí constitution 1999 yẹn mo kàn fẹ́ bá yín dá sí ni o constitution 1999 yẹn àwọn tó ṣe wọ́n mọ nǹkan tó ń ṣe they knew what they were doing torí pé kò kì í ṣe nǹkan tó wà generally agreed on àwọn kan ṣá unilaterally lọ́kàn ṣe kìíní yẹn wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni and then just to implement their mission. Ṣé àwa Yorùbá àti relax jù, let me use that word, mi ní sọ pé bóyá a fẹ́ràn èèyàn kan, àti relax jù, àti ṣe gbẹ̀ǹdẹ̀kẹ̀ jù tó yẹ pé a kì í tètè ń sọ iye wa ká tètè sensitive ìwé náà ṣálákan ń kà à ń kàwé yẹn àwẹ̀yìn wò ká máa wo nǹkan táwọn tó ń mìn àwọn ará bí tàdé ń sọ ìbáyìí wọ́n lè fogún ọdún máa fi plan nǹkan wọ́n máa sùúrù náà máa fi execute ẹ̀ gbogbo plan wọn tó ti wà nínú gbogbo nǹkan yẹn náà ti kọ sínú gbogbo 1999 constitution yẹn àló dẹ̀ ṣe mí láàánú wípé up till now pé constitution yẹn dẹ̀ ó tún ṣì wà up till now a dẹ̀ rí ẹnì kankan tó bold enough láti lè act constitution yẹn. àwọn èèyàn challenge ẹ o wọ́n challenge ẹ bọ̀ kí ni effect ẹ̀ èèyàn tiwa tó wà ń bẹ̀ ọdún mélòó ló pé ní ìsìn tó ti wà ń bẹ̀ ìgbà tó wà ń bẹ̀ tó. Tinubu nìkan ó lè ṣe olówó à ń bẹ̀ nísìn so ká máa pa àwọn ọmọ ìlú náà sí i. Ìgbà tó wà ń bẹ̀ lóṣù mẹ́fà wọ́n ní ṣèbó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni ìgbà tó lọ́dún kan wá ní ṣèbó ọdún kan ló sì lò tèmi kò tí ì pẹ́ wọ́n tún lọ́dún mi mọ àwọn èèyàn wa so ní ìsìn báyìí ọdún mẹ́rin ẹ̀ ti fẹ́ pé ìsìn báyìí ó tún ti ń múra another 4 years ní ìsìn báyìí
on your mandate we shall stand yìí náà ni wọ́n sì wà lórí ẹ̀ wọ́n dẹ̀ ń jìyà ìyà yẹn ń jẹ wọ́n àwọn few kan ló kàn ń jẹ́ enjoy Nàìjíríà yẹn ohun tí wọ́n dẹ̀ mọ̀ yìí pé ìyà ń jẹ ọmọ ẹnìkan kan ṣe mọ̀ so constitution yẹn ń sìn báyìí òun ló permit many things tí wọ́n ń ṣe òun ló fàyè gbà wọ́n òun ni gbogbo ṣe gbogbo constitution tẹ̀ ń quote lẹ́ẹ̀kan yẹn 1999 constitution ni mo rí pé ń quote apart from the one tẹ̀ quote ti pé nípa ti grazing tó ti wà tipẹ́tipẹ́ apart from ìyẹn àwọn tó kù sí wọ́n ṣe purposely nítorí pé nǹkan tó fẹ́ ṣe náà ni and kí ni àwọn èèyàn kí ni Senate House kí ni àbọ̀rọ̀ wípé kí. Mọ́mí ṣe rí constitution yẹn I agree with you it was done by the military okay but my point is our problem is not even about the law now our problem is about defying the laws. And what do I mean by this as a man? For example, now, I saw section 1 in terms of 99 constitution on you only kò sẹ́ni tó kọjá òfin. Ṣáwọn èèyàn máa bèèrè pé kọjá òfin nísìn. Ṣé bó òfin sọ bẹ́ẹ̀ kọ́ máa kọjá òfin? So, if I bring the 1963 constitution come back in now, people will still defy it. Nígbà yẹn 1960 nígbà yẹn ojú ò tí ì là kò sẹ́ni tó ń rú òfin. Ìjọba gun òkè ń rúfin. Ní ìsìn ìjọba gan ló ń rú òfin jù kò rẹ kí ìjọba rúfin so mo gbà pé 1999 constitution ò dá o but òfin little tó sì dá ń bẹ̀ ṣàwò bí ẹ̀ that's my argument little tó dá ń bẹ̀ ṣàwò bí ẹ̀. nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ nípa ẹ̀ ni pé kí ni ìtumọ̀ wípé kí wọ́n máa lọ há mọ́tò ńlá bọ̀ǹkù àkọ́ máa lọ ha fáwọn senators kí ni tí ò bá jẹ́ wípé. that is still abuse of the law kò yẹ kán ṣe òun náà pé 1999 constitution ó ní ká má ṣe adẹ̀ ń ṣe náà so kí wàá lábẹ́ ṣe sí. so ìtumọ̀ pé kọ́ máa há mọ́tò fún wọn yẹn ni wípé láti pa wọ́n lẹ́nu mọ́ wípé gbogbo nǹkan tán bá ti ké koríko tẹ́lẹ̀ ní bá ti tẹ àtẹ̀gbé ni nǹkan kí nǹkan tán bá ti ṣe àṣegbé ni kí gbogbo ìyà yìí náà túbọ̀ lè máa jẹ àwọn èèyàn ni kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà tó because ẹ ń sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ní kí ló dé táwọn sínétọ̀ yẹ kán ti ṣe báyìí báyìí kán ṣe báyìí wọn ò lè ṣe é because wọ́n ti gba ẹ̀gún jẹ wọ́n ti gba kínní wọ́n ti há mọ́tò fún gbogbo wọn ẹ̀mẹ́wàá dẹ̀ náà ń gbówó fún gbogbo wọn so then it's no more Nigeria tó bá ní ká máa sọ báyìí lọ títí láéláé like Riley said ó máa wà ongoing ni ó máa wà ongoing ni báwo la wá ṣe fẹ́ yọ nínú kínní báyìí báwo la ṣe fẹ́ yọ o báwo la ṣe fẹ́ yọ because. Okay now one of the by-election electoral act ó ní no politician tó gbọ́dọ̀ allow láti fún yàn ní gift ṣé politician fún yàn ní gift àbí wọ́n fún yàn gift. No wọ́n wà ní òfin tẹ́lẹ̀ òfin kan ni ò dá ó ní ẹ má fún yàn ní gift during the election or before election ìwọ bá fún yàn ní gift ẹni tó fún yàn àti ẹni tó gbà ẹ̀wọ̀n ni nísìn tó máa inú òfin yẹn tó bá fẹ́ fòfin òfin yẹn ẹni tó gba gift ò ní wọ́n mú jù. ẹni tó gba right àwọn tó gba gift wọ́n mú jù. àtẹni tó gba gift àtẹni tó fún wọn gan tí wọ́n mú wọn báyìí. ẹni tó fún wọn gift wọn mú torí politician ni so ẹni tó gba gift àwọn náà tó mú. ṣé ẹ pé àní ìlú tí ò bá ti bọ̀wọ̀ fún òfin all will be jungle. That is not the truth. And that is what that is what is seen now. And that is the strategy of Bola Ahmed Tinubu. Right from the time Bola Ahmed Tinubu was governor of Lagos State, I told them, I said it, and I still stand on that. The man did nothing in Lagos State. It's just the truth. All the strategy is Look at Lagos Island today. I was born in the island. It's as our 60s and 70s. Omi wà ní gbogbo island àti Surulere. Pipe-borne water. Today, gbogbo island pariwo ni kò sí omi mọ́. Adẹ ní water corporation. Adẹ ní commissioner. Kí ló tẹ̀ rí ọjà Jàǹkárà, Charity Jàǹkárà. Ọjà Jàǹkárà. My mother was trading Jàǹkárà. Jàǹkárà was tẹ̀ money sí. Ojogiwa Street.
Jangara was hated money. My mother was trading Jangara. Jangara was hated money. So, but I meant to be in power for 8 years and prosy power for 20-something years. Look at the standard of Lagos State, especially Lagos Island. Lagos Island is bad. Nothing is working in Lagos Island. Nothing is run in Nigeria. No light, no road, no water. We are the government of ourselves in Nigeria. We are the And government the of money, ourselves. we have the money. Zero everything up. ìyẹn Zero náà la everything ṣe up. ìyẹn náà la ṣe ń gbìmọ̀ báyìí pé ọ̀nà àbáyọ kó jẹ́ kí Nàìjíríà tó Ta ló fẹ́ zero ẹ̀? Kò sígbà bá tí a ṣe máa máa pín náà ní gbogbo ọ̀nà àbáyọ ẹ jẹ́ ká fún màmá wa níní ọlá káwọn náà bá wa dá sí ètò ẹ bá wa gbóhùn sókè mà. ẹ ṣeun. Mo kí gbogbo ilé o. gbogbo ilé ń kí mà. A kú ètò. Happy New Year 10:30, please. Yes, sir. Okay. Mo kí bàbá wa tí a pè lẹ́yìn tí wọ́n jẹ́ wa. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àṣẹ. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀ o. Ìbéèrè méjì ni èmi ní láti bi yín léèrè. Okay, ma. Bí gbogbo ẹ̀ ṣe rí yìí, a gbọ́ pé àwọn Chinese wọ́n fẹ́ take over refinery ní Warri àti Port Harcourt. Ṣé ìlọsíwájú ni eléyìí jẹ́ fún wa ni àbí ìfàsẹ́yìn? Ìyẹn dé ní. Wọ́n fẹ́ take over ẹ̀ ṣé wọ́n fẹ́ gbà ní sípà àsanwó ni àbí àbọ̀n fẹ́ fún wọn contract ẹ̀? Wọ́n fẹ́ mortgage ẹ̀ náà. Wọ́n fẹ́ mortgage ẹ̀ ni. Wọ́n fẹ́ yá wọn lówó tán fẹ́ fi ṣe. Wọ́n dẹ̀ tún mọ̀ pé owó tán bá yá wọn wọ́n máa pín ni. Bẹ́ẹ̀ni. Business nìyẹn. Wọ́n ti mọ̀ pé àwọn olórí wa wọ́n máa pín owó yẹn mọ́wọ́ wọn ò dẹ̀ ní mọ ibi tí China bá dẹ̀ ti yá wọn lówó tán rówó san they take over. Tó bá ti wà ní agreement wọn. Ìyẹn dé ní. Ìkejì ìbéèrè mi kejì ni pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí àwọn gómìnà wọ́n á gba owó fún security ànírí security àwọn chairman local government ànírí nǹkan kan tán ṣe ọ̀pọ̀lọpọ̀ 90% ti Nàìjíríà wọn ò tiẹ̀ pilẹ̀ mọ orúkọ local government chairman wọn kárí àmọ́ tó ṣe. Wọn ò tiẹ̀ gbogbo ẹ̀ tiẹ̀ ti sú wọn they don't even care to know who the local government chairman is. Mi ṣẹ̀ṣẹ̀ wá ní ká wá point out sí pé nǹkan tó ṣe rèé o ìyẹn di méjì. Ǹjẹ́ tán bá tiẹ̀ pín Nàìjíríà ǹjẹ́ àyípadà rere lè wá nítorí orientation yẹn is upside down. Ìbéèrè méjì tí mo ní nìyẹn sà ẹ ṣé àdúpẹ́. Òdodo ni o. Anyway, ṣe gan is technical. But I will always say my own opinion about it. But I will talk about the facts on the issue of the Chinese on that refinery. So we are more be terms and conditions. Don't fi yáwó sí wà lọ́wọ́ wọn sí. So maybe failure to pay it, they will take over the refinery. We don't know yet because it has not been forwarded to us. Because federal government doesn't want to. But we have seen a state in a situation why some country they fail to meet up with the standard of loan repayment, and the Chinese government took over that thing. It's agreement. So nothing you can do on that area. So keep kamalo caution sílẹ̀. Ìkíni tó bá ṣẹlẹ̀ gbogbo kọ́má bẹ̀rẹ̀ sí fún wa lórúkọ Chinko torí pé a ti gbà á. Lọ́wọ́ mo ṣàánú wa o. So àti one chance. Àdé one chance Chinko rí nǹkan tó jáde analysis tó jáde láìpẹ́ tó ní gbogbo wa tó ní each Nigerians are about 970,000 naira each. Àwùsù bí láì.
So lórí owó Bẹ́ẹ̀ni tí tán yá wọ́n ti ni gbalẹ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n ti lórí tí gbogbo owó wọ́n tán yá ni gbin iṣu. wọ́n wá spread lórí gbogbo Nàìjíríà each individual wa so ẹ lọ san gbèsè yín tó bá ti gbé síta o. Torí benefit ta fún wa. ẹ jọ̀ọ́ sà ká tó parí ètò kí ni opinion yín sà nípa Yorùbá nation. Àwọn tí mo fẹ́ béèrè gan nìyẹn. ẹ jẹ́ kán dáhùn ó ní béèrè máa fi ṣe nìkan náà. conclusion lórí question tí madam béèrè. Okay. Ó ní máa answer ní question the last question tí madam béèrè lórí about the pé taba gbé kìíní sí báwo la ṣe máa run ẹ̀. Well, in my own opinion, I see that thing is in two folds. I believe the security will come first. With the heart of doing my insecurity, then Yoruba nation will be chipping in. So it is a systematic issue, it's a systematic dealing or very strategious. Because tobacco and Yoruba nation, sita, those people, they may find a way to lure you into something in order for them to prosecute you. So from most of my posts now, I talk about insecurity most. Almost like Lord insecurity yeah, ma penetrate to achieve my success. Why? Lord the anti-open grazing law to one Yoruba land. When we start the enforcement of anti-open grazing law, so we can use that one to flush away those people out of Yoruba land. To comply more. I'm a lay one ko be. Okay. Under I think it's section 24, which is my duty as Nigerian. Why don't you buy section 24 C or D lower? Only tí o bá dé ìlú kan, o gbọ́dọ̀ bọ̀wọ̀ fún òfin àti àṣà wọn nílùú yẹn. For example, nísìnyí, Saturday mi wà, mo wá lọ sí North nísìnyí, mo lọ sí, okay, ìlú wo ni ọ̀kí gbé mu ọtí náà ní North? Bóyá Sokoto ṣá, or no, bóyá Kaduna, mo wà ní Kaduna. Ti Ishba ló máa ń mú wọn pé bá ti mu tí, okay, mo wá gbé ọtí síta, mo mú. So, wọ́n lè arrest mi bẹ̀ yẹn, kí wọ́n lè fi arrest mi pé mi ò bọ̀wọ̀ fún àṣà àti ìṣe àwọn. So, the same logic o mo fẹ́ gbé wá sí Southwest. Kí ni Southwest sọ fún wa? Ó ní àti ban open grazing mi báyìí. So, tó bá ṣe, a máa flush it out. So, òfin náà la máa fi ro lẹ́sẹ̀. Secondly, òfin wa ní Southwest, ó ní o gbọ́dọ̀ gbé mọ́ dání unless it is licensed. Majority of them gbé AK-47 kiri, wọn license ẹ̀. Number two, tó bá ti wá ní license fún ìbọn yẹn, ó ní the code of usage. Nígbà tẹ́ bá ní agreement tó bá ti gbé ìbọn jáde tó fi kọ́ọ̀kì ẹ̀, tó fi threaten mi, ó ti abuse the usage ẹ̀, is withdrawable. Number three, ṣẹ̀gbọ́n Hausa ni wọ́n máa mú ọ̀bẹ dání. Ṣẹ̀gbọ́n ọ̀bẹ yẹn àṣà àti ìṣe wọn lọ́dọ̀ wọn ni. So mi ò lè ní kó má mú dání ní Southwest. Lọ́ndà àṣà àti ìṣe wọn. But ibi tí èmi máa rope wọn yìí ni pé tí èmi àti ẹ̀bájọ́ lágímẹ́ǹtì nísìn tó wá yọ ọ̀bẹ yẹn jáde tó fẹ́ fi gún mi, ó ti rúfin. Tó fi threat ó ti rúfin. So technically òfin ni màá fi lé wọn kó ń bẹ̀ yẹn mọ́. Then finally now, taba gba Yoruba nation, báwo la ṣe fẹ́ ṣe? It's a crucial question, exactly. And I do appreciate it. You see, the bitter truth there is that ìṣekúṣe ti wọ̀ wá lẹ́rù, ó ti wọ̀ wá lẹ́rù gan. Àìbọ̀wọ̀ fófin ti wọ̀ wá lẹ́rù gan. Okay, exactly. So, but mo kàn nígbàgbọ́ pé taba débẹ̀ yẹn, omi tó arúwé. Because bá ṣe ṣe láyé Western Union. Exactly. The thing will come back again. Western region, yes. Western region, again. The fact of how we're going to do it, again. Ṣẹ̀gbẹ́nìsì, àti wà under the same culture. Àti wà under the same everything. So, a máa kára wa lẹ́nu. Onígbàgbọ́ a máa kára wa lẹ́nu. Yes. Onígbàgbọ́ a máa kára wa lẹ́nu. Because a máa kára wa lẹ́nu.
No, ó lè jẹ́ during our own era, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ìbí nǹkan ṣe ń lọ yìí pẹ̀lú behaviour Gumi bẹ́ẹ̀ni. àti Sultan Sokoto, mo nígbàgbọ́ pé next year anything can happen. That is tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé o, anything can happen. Because Bọ́lá Ahmed Tinubu kò fit àti rúùlù wa. Although mi ò tó bá bèrè mi pé ta ni mo fẹ́ fi sílẹ̀ mi lẹ́ni tó fẹ́ fi sílẹ̀ bẹ̀ Bọ́lá Ahmed Tinubu ò yẹ lẹ́ni tó gbọ́dọ̀ wà jẹ̀ mọ́. Èrò tó di kú ti pọ̀ jù. Èrò tó ókè náà kápẹ́ náà tí wọ́n gbé ń kú ni mo lè tó ní pé kò kàn mí. Ẹ wò bọ́ ṣe ń kú ní Kwara, bọ́ ṣe ń kú ní Àkúrẹ́, bọ́ ṣe ń pa wọ́n ní other places. So kí la wá rí Yorùbá president fún? Kápẹ́ Awúsá ló wà bẹ́ẹ̀ náà Fúlàní máa nítorí nǹkan tó falẹ̀ tó nǹkan tó fà nìyẹn. Náà Yorùbá ló wà bẹ́ẹ̀, Yorùbá ló ń pa lójoojúmọ́ yìí tí bàbá wo sọ. Ṣé tó bá pa ọmọ ẹ̀ ṣe yìí ṣé kò ní sọ̀rọ̀? Tó bá pa Ṣadé ṣé kò ní sọ̀rọ̀? Tó bá pa ìyàwó ẹ̀ ṣé kò ní sọ̀rọ̀? So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá, I don't want to be tribalistic on this presidency. It's not a matter of tribalistic. Ẹni tó bá wà competent kọ́ lọ gbede fún wa. Bẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé pẹ̀lú strategy ẹ̀ tó máa fún wo strategy tó ṣe ní 2023 yẹn kò lè dán wò this time around. Àwọn èèyàn ti dúró de gan o. Àwọn èèyàn dúró de gan pé strategy tó lò 2023 yẹn ò lè repeat ẹ̀ mọ́ kó wọlé. Nǹkan tó dẹ̀ gbẹ́kẹ̀lé nìyẹn. Olófin fún ogun olówó báyìí nísìn. Ó kàn bó yẹn jáde. Gbogbo owó tí wèrè ẹ̀ ń yá, ó kàn dish it out ni. So káwọn omi tó máa bá dé. Olúwa ràn wá lọ́wọ́ tó rádé gbogbo àwọn náà tí wọ́n jọ wà níbẹ̀ náà gbogbo wọn náà ní jẹgúdú jẹrá kò sí gbogbo wọn náà tí ara wọn mọ́. Òun náà lè bá rá àwọn boys ló máa attack yín torí pé bí táwọn gbé ń jẹun nìyẹn. Ẹjọ́ mo kàn fẹ́ káká tó ẹjọ́ mo fẹ́ sáré nípa nǹkan ètò ẹjọ́ o. Màmá ìwé arọ́wọ́ màmá Ájì Àkúnyàrà lókè. Ájì Àkúnyàrà wọ́n ti dáhùn tèmi náwó sí. Ok, torí mo rọ́wọ́ yín lókè lẹ́ẹ̀kan. Wọ́n ti dáhùn ẹ̀. Ok, Ájì Àkúnyàrà ẹ bá wa ọ̀mút. Ẹ ṣeun mo dúpẹ́. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pátápátá látòkè délẹ̀. Ẹ ṣeun ẹ kú gbogbo ìgbà. Mo wá kí ọ̀wọ́n ìyá mi àti bàbá mi tó wà lórí ìkànnì Multifaith tí wọ́n ti ń sọ̀rọ̀ láti àárọ̀. Mo wá kí bàbá wa tí ẹ gbé wá. Bàbá wa mi ò mọ orúkọ wọn mọ pé bàbá wa Akínọlá ẹ ṣeun ọ̀sà. Bẹ́ẹ̀ ni bàbá wa mo kí yín sà. Ẹ kú ọgbọ́n ẹ kú òye gbogbo ọgbọ́n àti òye tí Ọlọ́run fún yín kò ní gbà lọ́wọ́ yín ọpọlọ yín ò dẹ̀ ní dọ́bà. Báyìí gbogbo nǹkan tẹ́ ti ń sọ láti ẹ̀kan mò ń gbọ́ bọ̀ mo wá fẹ́ eléyìí tẹ́ sọ last yẹn òun ni mo fẹ́ sọ sí díẹ̀. Òun náà ni wípé tí ẹ bá rántí ẹ jẹ́ kí n mú yín padà sí memory lane sà. Tí ẹ bá rántí 2014 ọ̀wọ́n kàbá yìí gbogbo ìgbà tí wọ́n bá rí pọ̀ wọn southerners tó ti wà lórí oyè ni wọ́n máa ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ìgbà tí Jonathan wà lórí oyè bí wọ́n ṣe nìyẹn. Ìgbà yẹn gan ló kó àwọn Boko Haram tí wọn ò jáde dè ní tí wọ́n bẹ̀rẹ̀ gidi gan. Àwọn Chibok girls tí wọ́n kó wọn wọlé ńgbà yẹn. And the same strategy náà ni wọ́n tún ń lò fún Bọ́lá Ahmed Tinubu náà nísìnyí because wọ́n fẹ́ kó jẹ́ pé ó máa kúrò àwọn ló máa bọ́ sí. Now nínú gbogbo àwọn olè tí wọ́n torí gbogbo wọn lólè ẹni tó bá ká mọ́ ní bàrà wò mo sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀ wò. Nínú gbogbo àwọn olè tó wá tòjọ ní ìsìn tọ́lọ́run fẹ́ di president sà. Nígbà tẹ́ ní ẹ̀yin ò fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu wọlé ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín sà. Nígbà tí Buhari tó wà lórí ipò yẹn àwa kan níbi gbogbo wa tiẹ̀ ní gbogbo àwa tá a jẹ́ agitators àtó bẹ́ẹ̀ láti lọ sí Nàìjíríà o. Orúkọ wa ẹ jọ̀ọ́ ẹni tó bá ẹ bá wa mute nítorí Ọlọ́run. Orúkọ wa ó wà ní airport ní tó yẹ pé kinní kò sẹ́ni tó lè wọlé.
ṣé tó bá jẹ́ pé àwọn karambà ní ènìyàn náà ló wà lórí ipò nígbà yìí ṣé wọ́n á rìlíìsì bàbá wa Ìgbòho? Wọ́n máa ní rìlíìsì ẹ̀. They know what they are doing. Àwọn northerners àwọn kàbá yìí àwọn ni wọ́n ń ṣe gbogbo yẹn wọ́n dẹ̀ fẹ́ fi ba ìjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó má lọ sórí ẹlẹ́ẹ̀kejì ni. Gbogbo nǹkan tí ọmọ Yorùbá ń ṣe ní ìsìn tí wọ́n ní òkè kí bàbá Tinubu kí Sunday Igboho kó lọ kọ́ àwọn ọmọ 50s jọ kó lọ ṣe gbájọ kó lọ ṣàwòjọ ẹjọ́ ṣé nígbà tí Buhari wà ń bẹ̀ ṣó ní káwa ṣe bẹ́ẹ̀ níṣẹ́ ló mà sọ wípé tó bá rí ìbọn lọ́wọ́ wa ní south shorter sight mà ní níṣẹ́ ló mà ní ká lọ kó àwọn ọ̀bọ̀n wa jọ síbì kan tó dẹ̀ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó ń pa wọ́n bí ẹdìyẹ wọ́n mọ̀ọ́mọ̀ máa ṣe ni wọn ò dẹ̀ ní yéé ṣe wọn ò ní yéé ṣe tí ò bá ń ṣe wípé àwọn aláàbò ẹ̀ṣọ́ díẹ̀díẹ̀ tá a ti ní lọ́wọ́n state wa kò bá ti ju báyìí lọ o bí ò bá ṣe wípé àwọn èèyàn tó ti dìde tó jẹ́ àwọn aláàbò wa àwọn ẹ̀ṣọ́ aláàbò tí àwọn kí ló ṣe ń pè àwọn ọmọ tó ń jáde lálẹ́ yẹn tí wọ́n bá wà níta àwọn vigilante á ti ju báyìí lọ sá o ṣe rí ẹni wa kì í ṣe ẹni èèyàn mi kì í ṣèèyàn èèyàn ò lè fi wá láàárọ̀ lọ́jà o nígbà tí Buhari tó wà níbẹ̀ ó ní iye owó tó kó fún àwọn Miyetti Allah o owó burúkú tó ń dẹ́rù bòṣì ló kó fún wọn tí wọ́n fi ra oríṣiríṣi jọ ńgbà tí àwọn ọmọ Ìgbò wọ́n ní bí wọ́n ṣe ń dáwó because wọn ò jọ àwa Yorùbá ẹ wo ètò ká mọ́ àkáǹtì Nnamdi Kanu ó ní nǹkan tó fẹ́ lọ ṣe ní Kenya o ó ní bó ṣe ń ṣe o ó ní bó ṣe ti kó nǹkan wọlé o ọmọ Yorùbá ò ní nǹkan kan o ṣe la ranjú kalẹ̀ ńbẹ̀ ẹjọ́ yìí náà ṣáá ni la máa rò bí oníwóró pọ̀n kan ẹjọ́ yìí náà ṣáá la máa rò kò sí clue kò sí nǹkan kan èmi dẹ̀ believe pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àgbààgbà Yorùbá àtọwọn ọba Yorùbá wọ́n ti gbé ìgbésẹ̀ ṣé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá ò kì í ọgbọ́n ni Yorùbá fi ń jà Yorùbá ọgbọ́n ni Yorùbá fi máa ń jà wọn kì í jà jẹ wọn ní ọmọọba kì í jẹ kò ń jagun bí ẹrú ni òun lọmọ Yorùbá tí ò bá ń ṣe wípé olóyè Ìgbòho gan tó dìde tó ní má pa ìran mi mọ́ wọn á ti run wa over tó rọlẹ ni wá ẹ tó máa ní ìjìlá ń wá sà. I disagree with you. Of course, yes, sir. You can disagree with me, but we know. Ẹ jẹ́ kí n parí ẹ jẹ́ kí n dúró máa fún yes ṣẹ́rí sà mo ní pé ọ̀lẹ ni wá sẹ̀ nígbà tí wọ́n ti mú Sunday Igboho ọdún tó fi mú Sunday Igboho jáde ìjà arẹ́ lòmíì kò dìde kó ní ó yẹ ẹ̀yin ọmọ Yorùbá ẹ tẹ̀lé mi ìgbà tó tún dé ní ìsìn ṣé ẹ rí àwọn èrò lẹ́yìn ẹ̀ ní ẹni tó máa lead ni wọ́n ń wá kì í ṣe ọ̀lẹ bẹ́ẹ̀ ni mò ń sọ wípé to lead because ọmọ yìí pé ẹni tó bá lóun fẹ́ lead tó fẹ́ kojú ìjọba they will strike him down and you know that. Kí ló ń ṣe ọ̀gbẹ́ni wa bàbá aláṣọ funfun tí wọn ò dìde tí wọ́n sọ wípé ọba Ọ̀yọ́ ó jẹ́ kó ṣígun fún àwọn ọba Ọ̀yọ́ dẹ̀ ti ṣígun fún wọn ní ìsìn láti bí ọ̀sẹ̀ méjì àárí wọn kọ́ dìde wọ́n ní ọba Ọ̀yọ́ nìkan ló lè ṣígun fún wọn tó bá ṣígun fún wọn wọn á ti dìde ọba Ọ̀yọ́ dẹ̀ ti fún wọn ní ó ti ṣígun fún wọn ní ìsìn látọ̀sẹ̀ méjì pé ó yá àìṣígun fún ẹ go let's go start àárí nǹkan kan ọtí ọ mark said go wọ́n sẹ́ẹ̀tì ni wọn ò gò sà so ẹjọ́ nítorí tí Ọlọ́run ọba ìwọ̀nba tí wọ́n bá ń ṣe fún wa tọ́wọ́n ọba wa bá ń ṣe fún wa àti tí a lérò yìí pé bàbá wa Tinubu àdúrà tá a máa gbà táwa dẹ̀ ń gbà nínú ilé Multifaith tá a rò pé Ọlọ́run á bá wa gbà òun náà ni pé kí Ọlọ́run kó wò wá kó ṣe wá lóore lọ́mọ Yorùbá torí Yorùbá ò fẹ́ ní leaders ẹ dẹ̀ mọ̀ wọn leaders wa náà láti ilẹ̀ tí wọ́n bá gbéra láti sọ pé àwọn fẹ́ ṣe ẹ wo Awólọ́wọ̀ ẹ wo bàbá kí ló ṣe ń pè Abíọ́lá gbogbo wọn àgbààgbà àti bàbá wa ní Ìbàdàn tó pa láàsì yẹn ẹ wò wọ́n tí wọ́n bá ti gbéra rí pé kọ́wọn ṣe kọ́wọn dìde fún Yorùbá ọ̀wọ́n kàbá yìí náà lọ́wọ́ à ń di ẹ̀sà. Bọ́lá Ìgè ṣeun ìyá mi it's high time tí ọmọ Yorùbá máa sọ wípé no
because nígbà tí Buhari wà ń bẹ̀ kì í ṣe pé wọn ò pààyàn wọ́n ń pààyàn ẹ̀ẹ̀mélòó náà sà ẹ bá mi sọ̀gbà tẹ ẹ̀ẹ̀mélòó sà tí ẹ rí Buhari tó jáde tó condone wọn kò sí. And the same thing lọ́ọ̀yàn ń ṣe fún Bọ́lá Ahmed Tinubu. They want him to sober, they want bí Jonathan ṣe, because Jonathan káwọ́lẹ̀ ni kì í ṣe pé kò wọlé, ó káwọ́lẹ̀ ni pé òun ò ní máa wò kọ́ máa pọ̀ àwọn èèyàn òun, tó bá jẹ́ pé continue tó fẹ́ sọ pé òun fẹ́ wọlé tó fẹ́ bá wọn ṣagídí ni wọ́n á pa ṣége sọ́wọ́n èèyàn lára. The same thing ọlọ́wà bẹ̀rẹ̀ yìí, ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe, ọlọ́run ò ní fún wọn ṣe, because tí anybody bá gbà yàtọ̀ sí Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ kọ sílẹ̀ sà, kọ́lọ̀ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Yàtọ̀ sí Bọ́lá Ahmed Tinubu, èmi ò kí ń ṣe fún Bọ́lá Ahmed Tinubu, mi ò dẹ̀ níwèé ìdìbò, but bí a ṣe ń lọ yìí, tí anybody bá gbà á lọ́wọ́ ẹ̀, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Ìgbò, ìyà jẹ ṣégè sọmọ Yorùbá lára ẹ̀ tún kọ̀ yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìyà jẹ ṣégè sí wa lára, because gbogbo nǹkan tí Bọ́lá Ahmed ti dá padà sílẹ̀ Yorùbá wọ́n máa tún dá padà. Gbogbo àwọn nǹkan tó ti wà nílẹ̀ tó tún fẹ́ ṣe wọn kò ní ṣeé ṣe mọ́ o, kò ní ṣeé ṣe mọ́. Àfi kí Ọlọ́run Ẹlẹ́dàá kó ṣàánú wa lọ́wọ́ àwọn kàbá, àwọn bọ́ńtò rúùlù, kọ́ lọ rúùlù lẹ̀ wọn, kọ́ fi wá sílẹ̀, kọ́ jẹ́ ká lóye ayé wa. Ọmọ Yorùbá, àsìkò ti tó tá a máa sọ wípé no sí àwọn oppressors. Àsìkò ti tó tá a máa sọ pé àní gbà, àfi ká dúró wa déédéé, ká ṣòwò wa lọ́tọ̀, ká mọ èrè tá a jẹ, because àpà ni wọ́n, náwó ni wọ́n, àwa là ń ṣiṣẹ́ owó náà. Màá mọ̀ pé máa gbà bẹ́ẹ̀ bàbá mi. Ẹ bá ń sọ wípé ẹ fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu wọlé nínú gbogbo àwọn tó tora wọn jọ yìí sà, ẹ bá mi dáhùn ta lẹ fẹ́ kó wọlé o. Question tèmi nìyẹn, ṣe ń gan sà. Ní kó má wọlé. Wọlé báwo bóyá ìlànà ní kí wọ́n tax Nàìjíríà kan zero ẹ̀. Àdúrà wa náà ni pé wọ́n máa kí zero ẹ̀ bẹ́ẹ̀, wọ́n Ọlọ́run náà ti sọ bẹ́ẹ̀ wa náà. ká pín. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jèjé lọ sà, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ní agbára Ọlọ́run á dẹ̀ fún ọmọ Yorùbá ṣe, because it's high time ká ṣòwò wa lọ́tọ̀. Ẹ ṣé. Àsìkò tẹ̀ ti lọ, kọ́lọ́run kó jẹ́ ká pín, ìyẹn ló kàn wá báyìí, because bó ṣe ń lọ báyìí. But the question is lórí àwọn kàbá tá à ń sọ yẹn. My own opinion on that area is, at the moment, the cabals are there, which I agree. Who is the president of Nigeria? Who is the commander-in-chief of armed forces? It's President Bola Ahmed Tinubu. If President Bola Ahmed Tinubu is serious and he has his target, the cabal can be flushed aside because he has the power. In the military, Yoruba ni head. The man is the head. So, I don't know nǹkan tó pa wọ́n pọ̀ pẹ̀lú cabal tí wọ́n fi lè act. Because the issue of prodigal sons yẹn kò ṣe máa gbọ́ sétí. Àwọn Boko Haram tí wọ́n kó síbẹ̀, nǹkan tí Buhari ti gbàgbé, wọ́n kó Boko Haram sọ́dọ̀ wọn àmì yẹn. Ẹ ti gbàgbé sà. Wọ́n kó sábẹ̀ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ àwọn àmì mò ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, kò sí Fúlàní bẹ́ẹ̀. Díẹ̀ náà ni. Irú issue of Fúlàní nísìnyí, kí ni plan Yorùbá láti máa pe àwọn Fúlàní terrorists ní prodigal sons? Ẹni tó pààyàn tó pa ọlọ́pàá nígbà tá a kéré. Wọ́n ń tanra wọn jẹ ni, kí ló ń jẹ́ prodigal son? Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí ní prodigal son? Àbẹ́ mọ̀ mí ní ẹ̀ ṣó relevant rárá? Ṣó jọra wọn ni sà? Kò jọra. Èmi àti ìlànà sọ yẹn o, kí lòun pè, kí òun la máa bèrè lọ́wọ́ ẹ̀, kí ni kó wá ṣàlàyé ẹ̀ fún wa. Àní wọ́n ń tanra wọn jẹ ni, ẹ̀tàn jẹ ni wọ́n, nǹkan táwọn ń pe àwọn ọmọ wọn nìyẹn, nǹkan tó ń pè wọ́n ni. Sà, kó tó di pé Bọ́lá Ahmed Tinubu dé, tẹ bá dé airport, Nigeria airport, ẹ máa lérò pé ilẹ̀ Fúlàní lẹ wà ní. Nadezua, salam aleikum, ẹ̀yin gbégbé lẹ máa gbọ́. Wọ́n fẹ́ lè má sọ English tó bá gba pálí lọ́wọ́ yín. But now ó ti yàtọ̀. Ọlọ́run á bá wa ṣe dáadáa. Gbogbo wọn pátá ló sì máa jẹgba. Díẹ̀díẹ̀ ni. Bẹ́ẹ̀ni, wọ́n máa jẹgba. Àpèsò Ọlọ́run àgbà fún wa. Àmín. Àdúrà wa nìyẹn pé láìpẹ́ láìjìnà kọ́lọ́run kó pín, kó túlẹ̀ Yorùbá. Torí àwọn international world gan kan dá níbẹ̀. Kan náà tó nìyẹn. Màmá wa Reverend Chief Dr. Lawal bá wa gbóhùn sókè. Ẹ ṣé mo dúpẹ́ gan o, ẹ ṣé mo dúpẹ́ gan o. Àní wọ́n ń pa àwọn ènìyàn wa
wọ́n ń pa àwọn ènìyàn wa and ọlọ́gbẹ́ni wa dẹ̀ dákẹ́ kò sọ kò mí pínpín kò sọ nǹkan kan ṣó yẹ kan. I need to go up now. Ṣé gbọ́ ẹ má bínú. wọ́n ti address yẹn ìyá ìwé tẹ bá fi and then ilẹ̀ and then kí ni àwọn minerals wa tí wọ́n ń kó gbogbo ṣé tí wọ́n bá ń owó tí wọ́n ṣé ìjọba tó bá bẹ̀rẹ̀ sí ní ṣò ṣé ó pọ̀ jù fún wọn ni láti pé kán ṣòfin ní ilẹ̀ wípé kán máa fi drone máa ṣe surveillance bẹ́ẹ̀ nìkan kò gbọ́dọ̀ máa gba kíní mọ́. a ti sọ yẹn kò sẹ́ni tó ń wa minerals resources yìí legally. Nobody is taking anything legally. Kò sẹ́ni tó ń wá illegal. Akófin torí because kò sófin tó dè wọ́n. Òfin dẹ̀ wà kò wọ́n they are not there illegal. Mommy, they are not there illegal. Ẹ ṣe gan ni adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Government is aware that they are there. Government is aware they are there. Government is aware. Local government is aware they are there. State government is aware they are there. Oba aware that they are there. So are they illegal? They are not illegal. Ẹ ṣe gan sà. Inú wa dùn pé a pè yín ẹjẹ́ wa. Gbogbo wọn jọ ń jẹ ni sà bẹ́ẹ̀ ni sà. Wọ́n jọ ń jẹ ni. Olúwa dó tì yín. Bó ṣe rí gan nìyẹn. Bẹ́ẹ̀ni. So àdúrà pé kí Ọlọ́run kó sí bàbá wa Tinubu nínú Ọlọ́run jẹ́ kó débẹ̀ lẹ́lẹ́kejì kó lè pín Nàìjíríà because a rí bó ṣe ń já wọn lẹ́gba kò sí ẹni tó ń ṣe yẹn fún. Mo rí pé ó ń já wọn lẹ́gba o. I must be honest with you. Bẹ́ẹ̀ni ìyẹn gangan làwọn wá tẹ̀bà tí wípé báwọn ṣe ń kú tí kò sọ̀rọ̀ yẹn ló kàn dùn. Ọlọ́run á jẹ́ kó bọ́ sí second term yìí báyìí tó lóun náà mọ̀ pé ìran Yorùbá ìyà ti jẹ wájú báyìí lọ kó wá jẹ́ kó lọ́n kó mu débẹ̀ kó má gbẹ̀mí ẹ̀ torí wọ́n ń lépa ẹ̀ lójoojúmọ́ ní ìṣẹ́jú tó bá débẹ̀ àwa nígbàgbọ́ pé ó máa ṣẹ̀tọ́ ó máa pín Nàìjíríà àwa nígbàgbọ́ bẹ́ẹ̀ pé Yorùbá ò dẹ̀ ní parẹ́ tí ẹ̀ yìí ló máa jẹ́ kó ṣeé ṣe sọ àdọ́là máa fi ràn án lọ́wọ́. Lágbára Ọlọ́run àgbà fún wa. Thank you very much, ma. Ẹ ṣé ó dàárọ̀. A tún máa kàn sí ní ọgbà mìíràn ní agbára Ọlọ́run. Kí àmọ́ mi wá ó dàárọ̀ sà. Thank you, ma. Ẹ ṣeun. Àwa engineer ẹ bá wa. Ṣé ẹnjìnìá wà ń bẹ̀ ṣan? Tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wo ètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894 tàbí ká kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín ìkéde ìdẹ́sítì gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith. Tẹ̀síwájú